Please subscribe to Fizz TV Africa and turn the notification on. Fizz TV Africa, ejo, subscribe, hete. Fizz TV. What's Wobby? Let me see how you do it for God. She can come and read, do yourself to something, no? Allah, you see, she said. Oh, dear, my dojo. Let me show you how we do it. Thank you for being so. Oh, yeah, my dojo, me go. Oh, yeah, my dojo. Oh, yeah, man.
ẹ̀sìnkọ́lẹ̀kọ́ ẹ̀rẹ́ kì í lọ kí ọlọ́run tó jẹ́ wípé òun máa máa lọ báyìí pẹ̀lú kábání onídìí àti máa wọṣọ ogun kó máa wọ káàkì o ajá má fi tì wọ́n ṣe ọ̀tá ìyá kan máa gbọ́ gbà rẹ̀ ṣé ẹ mọ̀ wípé ohun tó dẹ́rù bà mí nípa ọlọ́run níbi ọ̀pọ̀ ogun tó máa ń jà fún mi gan mi ò kí lágbàáyé o mi ò kí ṣe kí ni the bible says that he grants his beloved good sleep sound sleep tí o lálàkálà àlá ọyọ sí mi lójú orun kò ní jẹ́ kó yọ ibi tó bá ti ń gbìyànjú àti yọ báyìí láti rí ẹbọ pàápọ̀wọ̀ yìí mi máa rí bí àwọn èèyàn ti lọlẹ̀ máa rí bí àwọn ogun kan ṣubú báyìí àwọn kan ṣubú báyìí èmi ò tiẹ̀ fìlì ẹ̀ bóyá kó má kàn ta mí lólobó ẹwọ yẹn wéyàdé ìyànómọ àbẹ́ẹ̀ rí mi nígbà tó la ọ̀nà sí òkun pupa àwọn ọmọ ìṣẹ́ẹ̀lì kan ní ọlọ ni wọ́n sọ pé bàbá wa lónìí òkú bàbá wa lónìí rẹ̀ a máa rìn a máa yan níbi tí wọ́n ti ń yan lọ làwọn ọ̀tá ní kọ́ ṣe bí tiwọn ta ló fẹ́ ṣe bí tiẹ̀ ó ṣe tá àti rébọ̀ bàbá mi owó kẹ̀bẹ̀rẹ̀ bí ju a máa jẹ́ ní bọ́ a máa rẹ́ ní bọ́ bọ́lọ́run ṣe ṣe yẹn nígbà tí wọ́n débẹ̀ bẹ́ẹ̀ làwọn ọmọ íjíbítì àwọn tó pọ́ wọn lójú àwọn náà ní kí wọ́n tẹ̀lé wọn ọlọ́run jẹ́ kí wọ́n dín àwọn nínú ọkọ̀ ìgbóké mọ́ wọn ó ṣe kí ni wọ́n àti ẹ̀bọ̀gbà tó ṣẹlẹ̀ àwọn kan lọ ń tiwọn ni orin kan yìí ló máa kọ tí mo lè máa parí tó bá pọ̀ ẹ̀ kò múra tó bá pọ̀ ẹ̀ kò máa múra tí bá gbé ṣẹlẹ̀ àwọn òjíṣẹ́ ọlọ́run ṣì wà ń bí kò yí ẹ bẹ́yẹn eléyìí tó bá kù sínú ayé ẹ wá rẹ tó bá wù ẹ kò máa múra ní ìṣẹ́jú kan ní kí ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo rí ni ò ṣe é sọ kò ṣe ń sọ nítòótọ́ kò tiẹ̀ ṣe é sọ ṣùgbọ́n gbàdúrà dáadáa ìwọ ni màá rí wọn buhari wọn gbàdúrà dáadáa ó yé mi wọ́n ti pààrọ̀ orí ẹnìkan bí ẹ bá mi ṣí ojú ẹ̀ ẹ di ojú yín ẹ sí ojú ẹ sókè gbogbo ènìyàn kò di ojú all eyes closed. Ẹ di ojú yín. All eyes closed. Gbogbo ènìyàn kò di ojú yín. All eyes closed please. Ẹ di ojú yín. All eyes should remain closed. Ẹ di ojú yín. Close your eyes please. Ní ìṣẹ́jú kan ìdánwò àtẹ̀wò ẹ̀ dáadáa mi ò yọ yín lẹ́nu mọ́ ohun ti ṣe tán gbogbo ojú kí ó wà ní dídì mo fẹ́ rí nǹkan tí wọ́n pààrọ̀ àbí ọlọ́run lè jẹ́ kó pààrọ̀ tí wà tí mo bá ní kò di ojú di ojú mi torí o lára tó fẹ́ gbà á sí abó owó bulẹ́kù ni díjú ẹ dáadáa ẹyin kan lágídí ṣá ẹ díjú yín ní ojú ẹ ò ní rírì kù rí àwọn kan ti ṣe kàwọn tí gbogbo mi fara wọn ẹ má bà mí kọ́ èmi ológo rè olúwa gbogbo mi fún mi gbogbo mi fún mi ọlọ́run mi gbogbo mi fún mi. Àwọn kan ti ṣèkà kan dẹ̀ ti gbogbo mi fara wọn èmi ológo rè olúwa gbogbo mi fún mi gbogbo àwọn tó ṣèkà yìí a fi wọ́n sí ibi tí wọ́n fẹ́ kó wọ̀ lọ àjọ bẹ́ẹ̀.
now. Restoration now. Restoration now. Restoration now. In the name of Jesus. Restoration. You know how to do that job. Cover their faces. Let's hear, Nila. Oh, too far, man. Among the gods, I said.
jẹ òṣìṣẹ́ Ọlọ́run kí iná sọ̀kalẹ̀. Aya, bíbí rẹ̀ ni iná sọ̀kalẹ̀. Oyè. Sọ̀kalẹ̀ sí i. Aya. Fáyà yayayaya. If I be a man of God, let fire fall. If I be a man of God, let fire fall. Let fire fall. If I be a man of God, let fire fall. Come on, give. I'm calling him to say it aloud. If I be a man of God, let fire fall. Jesus Christ.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, and your subscribe, subscribe, Face TV, Muswobi.